Africa Content TV. Bí àwọn èèyàn kan wà ní kí wọ́n sọ fún àwa bá Jagungbadé lẹ́yìn èdè wọn àgbà nǹkan ẹ̀. Ẹni àkọ́kọ́ ni Joshua Ìsàlẹ̀ Èkó. Joshua. Ojú ẹ̀rọ gba kejì wa. Mo mọ̀ Joshua lọ́wọ́ ojú. Kí làwọn ìsàlẹ̀ kankan ṣe? Àwọn ọmọ kan náà ń gba ẹrù pẹ̀lú àwọn ọmọ ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀. Ó tẹ̀ ṣe dáadáa. Ẹ wá Joshua láti Ìsàlẹ̀ Èkó. Ìsàlẹ̀ Èkó ní. Joshua tọ́pẹ́. Sínétọ̀ ní kọ̀ọ̀kan. Gbogbo ìlú wà. Ó lè yé màá ti máa wọ̀ ní. Máa ti bó ṣe ló wé Ìsàlẹ̀ Èkó. Múkà Ìsàlẹ̀ Èkó. Òun lè tó àdá. Múkà dà. Congratulations. Àwọn tó yá dà. Àwọn àánú. Onípolisọ̀ pẹ̀ lọ́wọ́ tí wà ní mọ́tò kò sáàtẹ̀ ká gbóhùn ẹ̀. Múkà Ìsàlẹ̀ Èkó tí ó máa gba kóró pé Múkà Ìsàlẹ̀ Èkó. Múkà Ṣubiaró. Múkà Ṣubiaró. Múkà Ṣubiaró wá gba kóró pé ẹ. Tí ò bá sí bẹ́ẹ̀ bá wa sọ fún kó wá gbà ní ọwọ́ Mustapha. Ẹni kẹta Wàhábì Gòbé. Wàhábì Ajíbọ́lá. Wàhábì Ajíbọ́lá. Ẹ̀pẹ́tẹ̀dó. Wàhábì ṣòní. Ọ̀rọ̀ Bùṣọ́lá sọ wípé àwọn ọmọ àwọn máa jíṣẹ́ fún Oríyọmí Òṣòdì. À ń pe Oríyọmí Òṣòdì nígbà Wọ́n bá náà wọ́n kádà líyà, kọ́kọ́ ní tàbí àti fánàsà. Òbí ló jẹ́, wàhábì ló jẹ́. Bọ́lá. Ẹ bá ń gbà kejì. Oríyọmí Òṣòdì. Gòbé ni. Gòbé àgbà mọ́tò ẹ̀. Fatai success. Owó máa wá gba láti Àgàrà Wù. Fatai success. Ó jẹ́ kórópè fún láti ọwọ́ Ségò. Fatai success lágàrà Wù. Bẹ́ẹ̀ni. Fatai success. Fatai látàgàrà Wù. Ẹ jẹ́ lọ pé Fatai wà gbólówà. Fatai success lágàrà Wù. Gbogbo àwọn yòókù ti dé nígbà yìí o. Ẹja sún sẹ́yìn. Ẹja sún sẹ́yìn o. Fatai success wá gba kórópè láti ọwọ́ Alhaji Mustapha Ajagungbadé. Lẹ́yìn yẹn atúnẹ̀ tó tún jẹ kórópè Lukman Laguda
Laguda. Lukman Laguda. Lukman Laguda. Laguda. Lukman Laguda láti Ọ̀nàlà. Lukman Laguda Ọ̀nàlà ó yà látọ̀nà ọ̀la. Ajagun gbà tọ́lẹ̀. Àwọn ọ̀rẹ́ ti náwó sókè wa. Lukman Laguda. Lukman Laguda láti Ọ̀nàlà. Wá rí Alhaji Mustapha. Ajagungbadé sí i. Small Makoko. Small láti Makoko. Small Makoko. Small láti Makoko. Small láti Makoko. Small láti Makoko. Small ọwọ́ aṣọ. Láti ọwọ́ Tafasego. Small wọn lò ní kórópó ń bí o láti Makoko. Lẹ́kan famous. Lẹ́kan famous láti Fádéyì. Lẹ́kan famous. Lẹ́kan famous. Ẹ lọ pè wá tó bá wà lọ́wọ́ yẹn. Lẹ́kan famous láti Fádéyì. Lẹ́kan famous láti Fádéyì. Wá rí Alhaji Tafa chairman LRTW Lagos State. Tọ́kàndù. Wọ́n ti wá gba kórópó yẹn. Tọ́kàndù. Táyé Ìlúpéjú. Táyé Ìlúpéjú ọmọ Siro. Táyé Ìlúpéjú ọmọ Siro. Táyé Ìlúpéjú. Táyé Ìlúpéjú wọn náà jẹ kórópó kan. Táyé Ìlúpéjú o. Wọ́n ló wá bí báyìí. Ìwọ náà máa bá wọn ta péjẹ. Wọ́n gba kórópó yẹn. Táyé wọn ni wọ́n gba kórópó o. Táyé Ìlúpéjú ọmọ Siro. Jẹ̀ṣọ́ ọdún fá. Jẹ̀ṣọ́. Jẹ̀ṣọ́ ọdún fá. Wọ́n ní o máa jẹ̀ṣọ́ mọ́ ti fún ẹ kórópó o. Jẹ̀ṣọ́ máa jẹ̀ṣọ́ mọ́ Ségò tí ló gba kórópó o láti látọdún fá. Alhaji Tafasego láti wá gba kórópó yẹn. Ọpẹ́lọpẹ́ Ségò. Àwọn èyí tó kù láti wá gba àwọn onímàrúwá. Jẹ̀ṣọ́ ọdún fá má jẹ̀ṣọ́ mọ́ wá gba kórópó o. Sínétọ̀ wa ló ń pírẹsẹ̀ntẹ̀ lọ́wọ́ báyìí. Márúwá ló kàn sí i. Wọ́n ní Márúwá ló kàn o. Bọ́lájí Kílámọ̀ Ọ̀nàlà. Bọ́lájí Kílámọ̀ látọ̀nàlà wá gba Márúwá o. Bọ́lájí Kílámọ̀ látọ̀nàlà. Tafasego ni o wá gba Márúwá o. Sínétọ̀ wa ló pè é. Lọ́pọ̀ sínú Márúwá. Ló pè é lè báyìí. Táyé Siro. Táyé Siro ó ti dé bí o lọ́wọ́ ọdún mọ́tò ẹ̀. Tafasego bó ṣe ń ṣe lọ́nà ọ̀la ló ń ṣe lọ́dún fá ó ń ṣe nílùú péjú ó ń ṣe káàkiri ó ń ṣe ń Fádéyì. Alhaji Tafasego. Márúwá orí yọ. Ẹlòmíì tún máa gba Márúwá láti Ìdúmẹ̀. Láti Ìdúmẹ̀. Láti bo nìyẹn ti wá o. Ọ̀nà láti Ìdúmẹ̀. Ẹjọ́ ẹjẹ́ blọ́ọ̀kì Márúwá yẹn kó wájú Márúwá o ẹjọ́. Ẹjọ́ yẹn ẹjọ́ àdúgbò. Kábíyèsí ẹ̀dá súnmọ́ ọ̀dọ́. Láti inú ẹ̀ olùfẹ́ lọ́wọ́ Tafasego wọ́n rẹ̀ kẹ́sà tí ẹ̀ má fi Ṣámsì láti Olúwọlé Ṣámsì. Ọlọ́ gba Márúwá o. Wá gba Márúwá. Ṣámsì láti Olúwọlé. Ó ṣọ̀kì ẹ̀. Tí o bá sí bí wá rí Alhaji Tafasego. Bẹ́ẹ̀ni Olúwọlé Ṣámsì. Àlàbá Láfíàjì. Àlàbá láti Láfíàjì. Ìwọ náà ti gba Márúwá o. Àlàbá Láfíàjì. Ìṣègùn ṣe ṣe ló ní wọlé ló tún pín dé Láfíàjì o. Àlàbá gíga láti Láfíàjì. Àlàbá gíga láti Láfíàjì ẹ bá a pè o. Tó bá jẹ́ kó wà nínú báńkù ẹ̀jẹ̀ lọ pè wá o. Àlàbá Láfíàjì. Ẹlòmíì tó tún jẹ Márúwá. Àwọ̀lù Ìfẹ́lódùn. Àwọ̀lù láti Ìfẹ́lódùn. Àwọ̀lù. Àwọ̀lù
láti fẹ́ lódù. Ségò ni wàá gba márúwá o. Àwòlù amukoko. Àwòlù láti amukoko. Àwòlù láti amukoko. Wàm Ségò. Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ yìí. Àwòlù. Wàm Ségò. Wàmù Ségò, àpótí owó Ségò, wàá gba márúwá o. Wàm Ségò. Wàmù Ségò. Wàá gba márúwá o. Ẹ bá a pé Wàmù Ségò. Wàmù Ségò. Ẹ̀kọ́. Wàmù Ségò ti gba márúwá o. Ẹjọ́ díẹ̀. Àlíà láti Ìkẹjà, Àwòlù ti dé. Ní ọmọ awú ẹ̀ lọ́rùn yẹn sí. Àwòlù, òun náà ti dé o. Àlíà láti Ìkẹjà. Àlíà láti Ìkẹjà. Àlíà láti Ìkẹjà. Àlíà láti Ìkẹjà bọ́kùnrin ṣe ń gbà tàfà tún fóbìnrin. Arómáṣọdún Òyìnbó. Láti Òyìnbó. Arómáṣọdún láti Òyìnbó. Arómáṣọdún láti Òyìnbó. Táyé Arómáṣọdún wèrè. Lágbá. Táyé Arómáṣọdún láti Òyìnbó. Aláàjì Tàfà Ségò. Tó bá sí bí. Ó ti ń bọ̀. Táyé Arómáṣọdún ó yá ó ti ń bọ̀ láti Òyìnbó. Ọpẹ́lọpẹ́ Ségò ó pin kárí ilé ni. Ẹ̀jẹ̀ jẹ́ kó kọjá. Olóhùn mọ́ lóore pé tó á lè sà. Ọ̀nà lọ́wọ́ ní márùwá ẹ̀. Ẹ̀rí Ségò ó pin dé máa kòkó, ó pin dé olúwọlé. Àlíà láti Ìkẹjà sì ń dúró dé o. Láti bí. Níbo lọ́dọ̀ ẹ̀? Wàídí Ògún. Ògún Wàídí Ògún wá gba márúwá o. Àlíà láti Ìkẹjà. Okay. Àlíà láti Ìkẹjà ẹlẹ́fà Yorùbá tí wá bá gbà o. Ẹlẹ́bà Yorùbá ó ti wá bá lé àgbà o. Ọya ẹjẹ́ kẹlẹ́bà lọ́wọ́ ní márùn-ún àìsí. Ẹfọ̀nà lẹ̀. Àyùbá ẹlẹ́bà ó ti wá gba márùn-ún Àlíà. Àlíà ò sí ní ẹlẹ́bà Yorùbá tí wá bá gbà àwọn ọmọ aláàjì Ògúnwà yìí. Àlàbá lábẹ́ àti ti gbé o. Àlàbá lábẹ́ àti ti gbé o. Wàídí Ògún náà ti gbé oṣù àgbà o. Wàídí Ògún. Adélé tuntun. Adélé wà pàmò Adélé ọmọ ọlọ́rọ̀. Àgọ́bí ọlọ́rọ̀. Bàtà ìsọsẹ́ rẹ̀ tí wọ́n lọ sí láta sí ẹ̀. Bàtà ìsọsẹ́ rẹ̀ lọ́wọ́ ní kóró kúrẹ́. Adélé tuntun. Adélé.